ti jẹ pé ta wá wọn pa association yẹn kan ó jáde níbẹ̀ ìsáídà kò jẹ hardware fault àbí ó jẹ software fault tó bá jẹ hardware fault ìdí yẹn mi ìdí àwọn bọ́tà yẹn tó dú ní ara fóun bí panel bí pda dark screen tí ó bá ní fault àbí bí port nǹkan ìyẹn ní hardware tí a lè fojú rí ṣùgbọ́n software àwọn bọ́tì ìròyìn lè fojú rí tó jẹ́ pé àwọn yẹn wọ́n bí programmed things ni wọ́n program wọn ni so òun ni a máa sábà tún máa ń lo laptop most times ṣùgbọ́n tí ò bá lè fojú ẹ̀ lọ ìyẹn máa ń pè ní software rẹ̀ ṣẹ̀dọ̀ bá a kú lọ́tọ̀ọ́. Ọjọ́ Professor ló ti kọ́ ṣẹ́ ẹjọ́ Ashram Albali. Ashram Albali. Ẹ rí pé ìgbà tí Gabriel wa tó ṣàlàyé ẹnu ẹ̀ kàn yọ̀ bí ìgbà náà gbẹnu sínú láti gbogbo ẹ̀mí ọ̀dọ̀. A dẹ̀ rí pé iṣẹ́ ìpò ń ṣiṣẹ́ eré àbáwádà kéèyàn tó lè ta brain kan kó wa máa lò ó kó máa sọ kó máa sọ gbogbo ẹ̀ kó máa ta mọ́ra wọn a máa rí pé kì í ṣiṣẹ́ kékeré fúnfún rárá. Ẹjọ́ jẹ́ ká fi ṣe ètò ọ̀gá tó kọ́ wọn. Ẹjọ́ ti jẹ́ bá a fara lọ nílẹ̀ kan sí. Wallet ẹjọ́ ti jẹ́ bá a fara lọ nílẹ̀. Ashram Albali. Ẹjọ́ ti dá a wà lórí ìgbà tó ń ṣiṣẹ́ rí. Ẹ rí pé gbogbo bí ẹ̀rí pé gbogbo bí ó ṣe ń sọ gbogbo ẹ̀ látẹ̀kan ó dùn mọ́ wa àwa gan an fi tí wá gbọ́ ẹnu wá dùn ẹjọ́ ẹjẹ́ ká appreciate ọ̀gá níwọ̀nba báyìí ló bá ti kí wọn àti ṣùgbọ́n ẹjẹ́ ká yẹ wọn sí bó tiẹ̀ ṣe iye kan káwa ta ti ẹ̀ tẹ̀lé tó ní wá ta lọ wá síbí ká ṣe é ká inú ọ̀gá dùn káwọn gan mọ̀ ìpínlẹ̀ tó ní léèyàn tó tẹ̀lé ẹjọ́ ẹjẹ́ ká appreciate ọ̀gá. Rọ́gà náà ló máa padà bá wa ṣe pé yà sí. Ẹ sọ̀pọ̀tì owó ọ̀gá o. Ẹ sọ̀pọ̀tì owó ọ̀gá ẹ̀jọ̀.